Jangolo, IJOBA jangolo, jangolo, IJOBA jangolo. Ìbẹ́ ti láyà kèrègbè ní ògbèwé. Ìbẹ́ ti láyà kèrègbè ní ògbèwé. Torí pé lọ́jọ́ tọ́rọ́ ẹ̀mú ni. Ọjọ́ tí mo rí ṣíṣì ẹ̀mú ni. Lọ́jọ́ rírí náà ẹ̀mú ni. Lọ́jọ́ rírí lọ ẹ̀mú ni. Lọ́dún tó ti mú lára kí ló ṣẹlẹ̀ ẹ̀rí mi tẹ́lẹ̀ rí. Lẹ́yìn lọ́ọ̀dù. Welcome gómìnà. I am a kingi, you are a kingi, gbogbo wa ni kingi. So mo pé lẹ́rìn lọ́ọ̀dù ni ọ́, lẹ́rìn lọ́ọ̀dù sí lèmi náà. Irọ́, èmi nìkan ni lánàá lọ́ọ̀dù. Ẹgbẹ́ àdúgbò rẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹgbẹ́ àdúgbò rẹ̀ yìí. Ọ̀dà. Bẹ́ẹ̀ ni. Àmàrè wúlọ́ sọ. Ẹ wo inú kì í ṣe ẹṣẹ rí. Ẹnu yín ó rùn. Pẹ̀lú gbogbo tí mo ṣe ń fọnu tí mo ṣe ń. Ẹ̀dẹ̀ tó gbé gẹ̀dú sẹ́rù ní sẹ̀rù yín ṣe yín nù. Ẹrù mi nù báyìí. Ó pọ̀ jù. Gbọ́ dáadáa, bóyá ò gbọ́ dáadáa. Kí ló dé láì ṣe sọ́kàwé kí ló dé? Kí n ṣe yẹn gangan ni mo bá wá kí n ṣe ẹrù yín tó rùn ní mo bá wá. Òun tó bá wá ní oṣù ọ. Ìjàngóró tó ń gbére rẹ̀ yín. Àwọn ará ọ̀dọ́ ló sọ pé kí wọ́n bá yẹn. Ọ̀rọ̀ yìí tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù ú. Tó bá ṣe rí ni owí láì bọ́mọ lẹ́nu kó má lè rọ. Tó bá jọ̀rọ̀ jàngóló ló bá wá. Ṣàkátà pàrà là ń ṣẹ́tọ̀. Jẹ́ ń gbọ́. Ó ti dà bẹ́ẹ̀. Ìjàngóró abẹ́kẹ̀bá rẹ̀ kúrò nínú ilé iṣẹ́ rẹ̀ tó gbére rẹ̀ kó máa lọ. Wọ́n fẹ́ rí pátápátá. Ó wà lọ́wọ́ yín bàbá rẹ̀. Nǹkan tó tá a máa ṣe fún ó wà lọ́wọ́ yín. Àfẹ́ rè kúrò ní àdúgbò yìí pátápátá kó mú ẹ̀rọ àfẹ́ rè mọ́. Kí la lè ṣe? Àgbọ́yé. Kí n lé jàngóló lọ pátápátá fún yín. Èmi ṣe bí pé ti dèyìn lẹ́yìn jàngóló ni. Àdẹ̀yìn o. Ẹ ti dèyìn. Ojoojúmọ́ la fi ń lé pa jàngóró lórí burúkú yìí mọ́. Sọ́ọ̀rì tó bá jẹ́ pé kí n lé jàngóló lọ. Ọ̀rọ̀ tó sọ ọmọ gbogbo wa ó sì lọ pọlọ dání dáadáa. Àmọ́ ohun tí mo aṣọ fọ ni wípé jàngóló tó ń wú yẹn òun náà ń sẹ́rẹ̀ rírọ̀. Lọ́yọ́ tẹ bá fẹ́ kí n lé jàngóló lóòótọ́ tó sì dá yín lójú ohun tó kéré jù láti ṣe fún mi. Mẹ́bí mi mo ní léèmí. Bàbá mi ló kọ́ létà wà yìí. Bàbá mi sì jogún rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀. Èmi náà jogún ilé lọ́wọ́ bàbá mi ni. Ẹnìkan ṣe ń pàgàtà lọ́wọ́ akitì ẹnìkan ìgbàlẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ọyọ gbogbo tún tí jàngóló bá pa nílé. Èmi tí mo ń bẹ lẹ́yìn rẹ̀. Kí lè fẹ́ ká ṣe oríṣi ni? Tí ẹ bá wọ́n mọ̀ pé ẹ fẹ́ kí n lé jàngóló lọ. Ọ̀hún àgbà mi lọ bá gbogbo àwọn lárìnlọ́ọ̀dù tó kù. Ó jẹ́ kí wọ́n gbọ́ dáadáa pé jàngóló tí wọ́n ní kí n lé yìí o. Owó ọdún 6 bẹ́ẹ̀ ló sọ lẹ̀. A máa fún yín owó ọdún 10. Owó ọdún 10 gbáǹkó owó ọdún 10 ṣáńgírí tí a máa kó fún yín nítorí Yorùbá ló sọ̀rọ̀ ló pòwe orí pátápátá rò máa fọ́rọ́jú o. Kùrọ̀kùrọ̀ rò máa dẹ́tẹ̀. Ojú ẹ̀ tí ò fọ́ tán ìjà rò máa dárẹ̀. Àwọn bàbá rẹ nílé ni ó fọ́ lójú. Àwọn bàbá rẹ nílé ni ó dẹ́tẹ̀. Kí ni mo sọ nísìnyí? Yóò bá sí ìbòjú Yorùbá sọ, ó sì fi Yorùbá lẹ́fẹ̀ẹ́ tó ní Yorùbá. Àwọn ọmọ bàbá aláàrẹ lọ́dún àbí bàbá ìbá àrúgbó. Májèlé láìsí rẹ o. Májèlé láìsí rẹ o. Bàbá kí la máa ṣe sí ọ̀rọ̀ tó wà ń rẹ̀. Mo ti sọ ẹ bá ti fún mi lówó ọdún 6 ẹ ti lé ẹ fún mi lówó ọdún 10 báyìí. Gbáko ẹ lọ kó o wá. Ká fún ìrọwọ́ ọdún 10. Ẹ lọ kó o wá. Báwo ló ṣe fẹ́ owó àrọ́wọ́ mi báyìí? Ṣé o fẹ́ kí n fún ẹ̀rí òní lẹ́yọ̀rọ̀ àbí kí n ṣe fún orí. Ẹ ń perí akọni ẹ̀ fi dà lálẹ́ gàràgà. Ọ̀hún wà kó káàsì fún mi. Kéèyàn wá kó o wọlé. Kí jàngóló dé lóru. Kó gbogbo mi lọ́wọ́ lọ. Ó máa ń jẹ́ ọ̀rọ̀ gbé. Ṣé rí gbogbo ohun tẹ́ ṣe tẹ́ ẹ bá lè ṣe transcar fún mi? Ọ̀rọ̀ bàtà. Kí ló pé? Transcar. Ẹ ṣe transcar. Transcar fún ẹ. Ẹ ṣe transcar. A máa ṣe transcar fún ẹ.
tí bá ti dé ọ̀dọ̀ wèrè olórí burúkú olóṣèlú wèrè àfin. ṣé o ti mọ iye tó ṣe. eré ni màá ṣe fún yín. àbàtẹ̀. ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún igba nìyẹn. àbàtẹ̀ ó yé mi dúpọ̀. àbàtẹ̀ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún igba. ṣèbí tó mọ̀wé bàbá rẹ̀ èyí ti dọ̀dọ̀ ọmọ olórí burúkú àfin tó wà níbẹ̀ tó máa ṣe fún tàràfà tó máa fi owó ránṣẹ́ tó máa fi owó ránṣẹ́ fún mi ni ẹ̀yin dẹ̀ máa fún mi ní inú kéré tó máa ṣe sí fún yín. ẹyin jẹ́ kí fọ̀. mú fún mi náà. jẹ́ kí. ẹ máa wọlé rẹ̀ mú wá ní o. àbí kẹsàn pé kọ́ ọmọ kó mu wá fún mi lọ́dọ̀ àfin. ẹyin ló rọ̀ sí ọ. wọ́n wà lọ́dọ̀ àfin. bójú bá yẹjú kó wò má yẹ. owó oore yẹ o. bójú bá yẹjú kó wò má yẹ. owó oore yẹ. ọdún mẹ́wàá ni o. olórí burúkú àgbàlagbà. ọdún mẹ́wàá ni o. ọdún mẹ́wàá kọ́ ọdún mẹ́rìndínlógún ni olórí burúkú. ẹ dákun náà o àwọn òyìnbó ṣe wá ya wèrè báyìí àwọn lẹ́yìn lọ́ọ̀dù àdúgbò wá ṣe wá ya wèrè báyìí wọ́n ṣe wá fọ́ lórí báyìí. ayé àgbà sí ìyá wèrè ẹ fún owó gbé wà wọ́n jẹ́ kó yé eyín pé ohun tí bàbá mi. ẹ kú dédé àsìkò yìí gbogbo ojú tó ń wò mí èmi ọmọ yín olólùfẹ́ yín Jùmọ̀kẹ́ Arígbábowó láti iléeṣẹ́ Solid TV àdúgbò Jáyésìmí la kalẹ̀ sí lónìí níbi tí ìjọba Jàngólò ń gbé láti wá fọ̀rọ̀ wá àwọn ará àdúgbò lẹ́nu wò bí ìwà Jàngólò ṣe rí. ẹ má bá mi kàlẹ̀. ẹ kú ìkàlẹ̀ mà. yes. ẹ jọ̀ọ́ màmá mo wá sí àdúgbò Jáyésìmí ní òní láti wá fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò nípa ọ̀gbẹ́ni tó ń pè ní ìjọba Jàngólò. ẹ jọ̀ọ́ ẹ bá mi. ìjọba Jàngólò tẹ́ ẹ wí yẹn ìjọba ọmọkùnrin yẹn kò tí ẹ̀ dá rárá ó bàyè jẹ́ ni ó bà gbogbo àdúgbò yìí jẹ́ ni tó jẹ́ pé gbogbo àwọn ọ̀dọ́ ibẹ̀ àwọn ọmọdé ibẹ̀ àwọn ọkùnrin àwọn obìnrin ọmọ ọ̀dọ́ ó báyé wọn jẹ́ tó jẹ́ pé gbogbo wọn mu sìgá tán mu igbó tán mu tí tán ṣubú kiri. ẹ jọ̀ọ́ torí Ọlọ́run a bẹ̀ yín kọ́kẹ́ agbára tẹ́ ẹ bá ní kẹ́ ẹ sà fún wa kẹ́ ẹ bá wa fi lé jìnnà ládùúgbò kẹ́ ẹ lé jìnnà ká má gbúròó ẹ̀ rárá. ẹ ṣé mà. Yes. Jàngólò, ìjọba Jàngólò. Jàngólò, ìjọba Jàngólò. Excuse me, sir. Excuse me, sir. My name is Jùmọ̀kẹ́ Arígbábowó from Solid TV. Mo wá sí àdúgbò Jáyésìmí. Ẹ má bínú ẹ jọ̀ọ́, ṣé àdúgbò ilẹ̀ ń gbé? Yes, of course, àdúgbò ìmọ̀ ń gbé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín nípa ọ̀gbẹ́ni ìjọba Jàngólò tó ń da àdúgbò yìí láàmú. Ẹ jọ̀ọ́, ṣé mọ̀? Wow, mo wà interest lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn. Gbogbo àwọn àbúrò mi nígbà tí mo ti dé láti ìlú òyìnbó wọ́n kọ̀ bẹ̀ sí mo gbó káàkiri gbé sìgá falling on the street. Even though if I saw the guy I got to guard him down. Bí ẹ ṣe rí mi yìí mi ò ń fa gbó mò ń fa sìgá pure water lásán gan tí wọ́n mú gan force ni. Ó kò fẹ́ báyé ọmọ kéèké jẹ́ ládùúgbò. No, it's unfair. I'll be looking for him. Please, just tell me to. I'll be looking for him. Thank you very much. Thank you, sir. Ẹ ṣé gan, sir. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Jàngólò, ìjọba Jàngólò. Jàngólò, ìjọba Jàngólò. ìgbẹ̀yìn lójú. ẹgbẹ́ àdúgbò lálọ́dún mi kíní ti máa pọ̀ jù. Jàngólò. ẹgbẹ́ àdúgbò kí ló ṣẹlẹ̀ you are this go back. mo kọ́ tí ọmọlúwàbí rè olúbẹ́ẹ̀gì ni wọ́n ń pelé yìí ọtí ọmọlúwàbí. Jàngólò ká ní kì í ṣe pé wọ́n ló dárò mọ́ mi lójú Jàngólò n ó ní kí ara ọ̀pá onítọ̀hún ni
mo sì ń bẹ lójú oorun tí mo fẹ́ bẹ̀rẹ̀ ayé jíjẹ ó sì wá dárú mọ́ mi lójú èmi nìkan láàrin ẹ̀lẹ́ mẹ́fà bíbélì ṣe ń bẹ lápá ọ̀tún ní ṣe wà ń bẹ lápá òsì bí tó sì ṣe ń bẹ lápá kan báyìí ní mìíràn àwọn ọmọ oró ọgbà yìí mi ká tèmi náà fẹ́ ṣe sí ṣọ́ọ̀bù ọ̀sì wa ọ̀sì dárú mọ́ mi lójú bẹ́ẹ̀ ọ̀kẹ́ parí fàájì tí mo jẹ kò yọ wá rí bẹ́ẹ̀ o kò yọ wá rí bẹ́ẹ̀ àwọn jàǹgólò sọ̀rọ̀ pé bọ́ọ̀ ṣe wà yìí sọ̀rọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ èyí máa gbọ́ ẹyẹlé ìbónílé jẹ kì í bónílé mu kó dojú òkú kó yẹrí o ẹyẹlé ni mí n ò sì mọlẹ̀ dà n ò ń dalẹ̀ èèyàn ó yọ báyìí ṣọ́ra o ọ̀tá ń bẹ lẹ́yìn rẹ o ọ̀tá tí ń bẹ lẹ́yìn rẹ wọ́n lé léríwó ó yọ mo fẹ́ kọ́ ọ ṣọ́ra dáadáa sórí àwọn lárìnlọ́ọ̀gbọ̀ àdúgbò yìí ètò ọba rédíò èyí tó fi péjò pa gbogbo lárìnlọ́ọ̀gbọ̀ àdúgbò yìí kọ́ ọ̀pẹ̀mẹ nìkan lẹ̀ gbogbo tí wọ́n fi lé okúrò ládùúgbò yìí gbogbo rẹ̀ ni wọ́n ń ta o yóò ti wá bá mi wọ́n gbéṣẹ́ rẹ wá fún mi ni wọ́n gun lítọ̀ mi wá tó wá gbéṣẹ́ rẹ fún mi báyìí wọ́n ní kí n lé ọ wọ́n láwọn ò fẹ́ gbóòórùn rẹ̀ mọ́ ládùúgbò yìí n ò sì fẹ́ jalè èyí gangan tí ń jẹ́ bàbá ẹ̀gùn òun ní fàfàró tí ń fàfọ̀já bí ṣe ń lọlé alára ní ń lọlé ajérò ní ń lọlé ọ̀rọ̀ wá òrògbó àga nítorí ọ̀rọ̀ rẹ kí wọ́n bá lè lé okúrò ládùúgbò yìí mo fẹ́ kọ́ ọ ṣọ́ra ṣe tó o bá rí gbogbo ọgbọ́n tó fi gbé mọ́ra bàbá ẹ̀gùn ni mò ń wí o kọ́ ọ gbé e mọ́ra bàbá ẹ̀gùn kan náà mo fẹ́ kọ́ ọ gbé mọ́ra tó o bá ti rò ó mú eléyìí tó kù ó fúyẹ́. landlord bàbá landlord ẹgbẹ́ àdúgbò èmi ló jẹ́ lẹ́ẹ̀kì yìí nìyẹn kẹ́tọ́ sọ ní pé kí n fa bàbá ẹ̀gùn mọ́ra kí n fà mọ́ra ẹ ṣe gan. landlord mi ẹgbẹ́ àdúgbò kó lórí kọ́kọ́rọ́ ní mọ̀ ojú ogun láyé ìbá máa ti múra sílẹ̀ láti ìgbà èwe ní ìbá ti múra sílẹ̀ ìbára àgbà lẹ́nu mi fà two-face ló kọ́ ọmọ ìmọ̀ rẹ̀ ẹgbẹ́ àdúgbò ṣé ti ọmọ tó gbé fún mi lánàá níṣẹ́ ló gbọ́ mi tí ó kùn lábẹ́ mi. ẹgbẹ́ àdúgbò oyè gbẹdẹdẹ ọmọ gidi ọmọ yìí. Jangolo, ìjọba jangolo, jangolo, ìjọba jangolo.